àdúrà tọ́pọ̀ èèyàn máa ń gbà pé kọ́lọ́run jẹ́ ká fayọ̀ ṣọdún, ìyẹn lásìkò ọdún, bí ọdún iléyá ni, ọdún ìtúnu àwẹ̀ ni, ọdún kérésì ni, ọdún àjíǹde ni tàbí ọdún tuntun. Kò gbà fún ọ̀dọ́mọbìnrin arẹwà ọmọge kan, ìyẹn Regina Uke, pẹ̀lú bó ṣe kúrò ní ìpínlẹ̀ Èkó, ó lọ sí ìlú ẹ̀ tó wà níjọba ìbílẹ̀ Bẹ́kúárá nípínlẹ̀ Cross River láti ṣọdún kérésìmesì àtọdún tuntun tó kọjá yìí. Ṣùgbọ́n o, níṣe làwọn oníṣẹ́ ibi dá lọ́nà tí wọ́n gba gbogbo owó àti nǹkan ọwọ́ ẹ̀ tí wọ́n fipá bá a láṣepọ̀ títí tí ọmọbìnrin náà tó fi jáde láyé o. Ọ̀sẹ̀ méjì sẹ́yìn ni ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ máa ṣẹlẹ̀. A gbọ́ pé bí àsìkò ọdún yìí oṣù kejìlá ọdún bá ti dé bẹ́ẹ̀, ìní Regina ló máa ń lọ sí ìjọba ìbílẹ̀ Bẹ́kúárá ní ìpínlẹ̀ Cross River lọ́dọ̀ àwọn èèyàn láti ṣọdún, tó sì jẹ́ pé ilé ló tún ṣe lásìkò tí ọdún kérésìmesì kù díẹ̀. Ṣùgbọ́n tí wọ́n ní ọlọ́kadà tí Regina Uke tó gbé kò mọ̀ pé oníṣẹ́ ibi ni o. Níṣe lọ ọlọ́kadà náà gbé Regina lọ sí ibì kan tó dá tó jẹ́ kọ̀rọ̀. Ó gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ló kí ọmọbìnrin mọ́lẹ̀, ó já sí òwò, gbà pátá nídìí ẹ̀, ó sì bá a láṣepọ̀, ìyẹn kó fipá bá a láṣepọ̀. Lẹ́yìn tó fipá bá Regina láṣepọ̀ tán, ìlú tó yí ọmọbìnrin náà lọ́rùn tó sì pa òun. Níṣe ni àwọn èèyàn Regina ni wọ́n máa dúró dè tí wọ́n ń wà, tí wọ́n lérò wípé yóò ti tètè dé fún ọdún. Ṣùgbọ́n nígbà tí wọn ò rí, wọ́n bẹ̀rẹ̀ sí ni máa wá káàkiri gbogbo ìlú. Lẹ́yìn ọjọ́ kejì ni wọ́n pè wọ́n pé òkú ọmọ wọn wà lẹ́gbẹ̀ẹ́ igbó tí wọ́n pa á sí. Ṣùgbọ́n tí alága ìjọba ìbílẹ̀ Bẹ́kúárá tó ṣèlérí wípé òun yóò ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà àti pé gbogbo àwọn tó dẹ̀mí Regina Uke légbodò, ìlú òun yóò fojú wọn hàn tí wọn yóò sì jìyà tó tọ́ sí wọn lábẹ́ òfin.